mi sabo o eyu ni mo wa e ori ba boys is a set money different university lo wa pelu ogo jo ogo o eyu kini sa 1 terabyte kini mo wi 1 terabyte na je commerce of the greater sife never article sife article of the greater gbagba article gbogbo greater eh article university iwo to wa lo si boya bi UI anu aye ese mi osire boya bi 150 gig bo to lo si Lautech asa wa gig gogo e lori Google Map 250 MB o se o sa ri 250 MB o se dop sugbon iwo to lo si uni lori o try now ori boya bi 25 no MB sugbon iwo to lo si osu ah o ma se $1.5K logosu. Of the greatest, that's why. Grace. Of the greatest, that's why. Grace. Of the greatest, my bully. Grace. Of the greatest, my bully. Grace. Of the greatest, una. Grace. Of the greatest, all you. Grace. Of the greatest, all you. Chai. And Alpha. This job is love. Yeah, don't do it. Don't do it. Mẹ́lẹ̀ wa ni wọ́n ń kẹ́bi gbẹ́mi wọlé àrólé wọ́ ìjẹ́ wọn mọ̀ túmọ̀ ọ̀ọ́ yù ni. Mọ̀ọ́ni. Kílẹ̀ kí ni túmọ̀ ọ̀ọ́ yù. Ọmọ lọ́wọ́ yunifásitì. Bẹ́ẹ̀ni ọmọ lọ́wọ́ yunifásitì àwa lọ́wọ́ sọ wípé àwọn sọ fún school fees ni. Ṣẹjọ sùn wò lẹ́yìn ti wá o. Ọkọ tó sọ ọ̀ọ́ yù ló ti wá. Ọmọ ọ̀ọ́ yù àwa ló ń bẹ̀rẹ̀ àwa ló ń What? Ṣapẹ̀ yín sọ̀rọ̀ ni àbí o. Ìpè fí àwọn nǹkan tẹ̀ ṣe. Kí là ń ṣe kí okòkè skúwò lẹ́yìn ti wá wá o. OAU lèmi ti wá. Àbájọ. Ẹjọ́ kí ni túmọ̀ OAU o. Olódò Akúṣẹ́ Yunifásitì. Ẹ lọ́gọ̀lọ̀ Akúṣẹ́ ni olódò rẹ̀ di yí ẹ. Kọ́ wẹ̀rẹ̀ lọ gẹ̀rẹ̀ ṣe gẹ̀rẹ̀ gẹ̀rẹ̀ tún ṣe skúwò yìí. Nǹkan tó wà ní fókì skúwò àtàfi sọ̀tẹ́n àwa lóyè nìyẹn. Jésù ẹ gbàgbé ẹ sógo fún yín. There is God o, there is God o, there is God. Of the greatest you are. Ẹ̀fà conscious gbàgbàgbà. Fundamental ṣíwọ̀n. Ṣíwọ̀n. Of the greatest jẹ̀wọ̀n. Jẹ̀wọ̀n. Àwa wí tán. Bọ̀dáàrò lé wa lọ mú gbòjẹ̀bú. Ní tùtùkùtù sáwọn ọmọ UI. UI làwa wà o. Zikọ̀ làwa tún wà o. Tìpẹ́sà. Ọlá máa jẹ mórí ibùsùn. Gbogbo agbára kágbára tó ní omórí ibùsùn ẹnu. Kẹ bá ti wọlé 2 weeks kẹ tún ti strike. Agbára náà ọ̀run ti náà bọ̀. Irú agbára wo là ń pè bẹ́ẹ̀? Agbára ìgbẹ́ni. Agbára tí ń fà bí ìgbín ọ̀run jó níná. Bọ̀dá àrólé ẹyẹ mọ tùtùkùtù mọ́. Nítorí pé kí ni tẹ bá tùtùkùtù àdá iná ó bà yẹn. Àwọn òṣọmọ OAU a lè wọlé ní age 16 ká jáde ní age 36. Bọ̀dá àrólé ọmọ kékeré àáfàá lè mi. Ẹ wá nípa wàá dàgbà ní UI ṣùgbọ́n àdàgbà sí pọ́gbọ́n ni àwọn òdàgbà yà rárá. Àfà ẹjọ́ wa máa ń sòkò ọ̀rọ̀ sínú ayé bọ̀dá yìí. Asalaamu aleykum. Àbá àrólé. Àbí wòlé àrólé náà ń pè ọ́. Àwọn ọ̀lọ́rọ̀ tá a sọ títí lọ fún ọ. Wọ́n lọ sọ pá gbalagbà níbẹ̀ náà UI. Wọ́n ti ṣe psychology. Wọ́n dà pé bí ọdún márùn-ún ló fi ṣe. Ọ̀rọ̀ ya. Mẹ́rin láti fi ń ṣe UI. Gbogbo ẹ̀mí ti ń fagbónú ayé ẹ kọlọ́mbá ni bí wo. Àmì. A wá ṣe àdúrà fún ọ. Gbogbo tó mú ọlọ́mọjọ ṣe burúkú ayé rẹ mọ́. Àmì náà gbọ́dọ̀. Ọwọ́ àtẹwà àdúrà báyìí. Ọmọ yìí dákun máa bá ń sàmí. Anyalo máa fi sàkọ́ bí. Àfa kí ló dé? Àdúrà ni. Àyẹ̀wò fàáyán sàkọ́ bí. Àyẹ̀wò àdúrà lẹ́sẹ̀ fún mi. Èpè lélẹ́gbẹ̀ sàdúrà. Of the greatest Nigeria student. Grace. Ever conscious Nigeria student. Grace. Of the greatest Unilora. Grace. Of the greatest O. Oh. Of the greatest A. Of the greatest.
This message is going to Arole and the people of OAU. Let me tell you something. We are Unilorites. Yeah. Yeah. I fed die alone because you are people of integrity. So. And we are people of value. We are money like to die alone. I know you are suffering from mental obontomy. Hey! And they tell you, if not, Koyekuma Tati Unilorite. Let me tell you something. I saw where the Karaik boy alone in OAU Sunny school fees. 5,721 naira. Shoti go. Mini is University of what? The poor. And University of what? University of the poor and University of what? Less village. Thomas Soro strike like a strike due thunder law. Let me tell you something. One year to as you strike, Wo mentor ni OAU je fun as you. People me eba mi taka o si danu pe omo mi oni wo OAU. University of Ilorin no mommy my. University of Ilorin better by far. We are seeing you in our soul.